jẹ́ á gbàdúrà. Let us. Olúwa lẹ́ẹ̀kan sí àwọn àwọn jù. Again, we are in your presence. Nǹkan tá a fẹ́ ṣe nǹkan tí Ọlọ́run alààyè pàṣẹ fún. What we are to do is what you command. Kì í ṣe àdámọ̀, kì í ṣe àwòkọ́ṣe. It's not an heresy. Nǹkan tó wà ní kú Ọlọ́run alààyè ni. It's what is in your heart. Nípa abẹ́ afẹ́kẹ́yìn Ọlọ́run kẹ́ ẹ bá wa dá sí. Therefore, we are asking you to intervene. Bí ta bá ti ń jẹ́ tá ń darapọ̀ mọ́ ìwọ Ọlọ́run. As we eat that God, you Kí ìyè kó be máa jẹ́ with tiwa. us, and blessing might come upon us. Kálàáfíà kó máa jẹ́ tiwa. Peace might come upon us. Kí ìṣẹ́gun kó máa jẹ́ tiwa. Victory might be ours. Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. A kàn gbàrà wá yànjú kó tó ti pa bu àkàrà. We exhort one another before we break the bread. Ó ra pé ní ẹ máa ṣe èyí ní ìrántí mi. I titled it, "Do this in Ẹ máa ṣe remembrance èyí ní ìrántí of mi. me." Do this. Ẹ bá in mi kà á remembrance of Kọ́ríńtì kìíní orí ìkọkànlá. We'll read 1 Corinthians chapter 11. A fẹ́ gbà wá yànjú ní ìṣẹ́jú bíi mélòó kan ni o. Just a few minutes of exhortation. This is 21 minutes. So looking at the time. Ẹ bẹ̀rẹ̀ láti ṣe 23. From verse nítorí pé A máa ka gbogbo ìtàn yẹn tán. For- the old storyline. lọ́wọ́ Olúwa lè mí ti gbẹ́ Ẹsẹ̀ tí mo táàtì ti lè fi tún fún wá yín. I received from the Lord himself that which I passed on to you. It was given to me personally. It was given to me personally. pé Jésù Olúwa lé òru ọjọ́ náà tí a fi hàn ó mú àkàrà. That the Lord Jesus, on the night when he was treacherously delivered up, and while his betrayal was in progress, took bread. nígbà tó sì dúpẹ́ ó bù ú ó sì wí pé gbà jẹ. Then, and when he had given thanks, he broke it and said, "Take, eat. èyí lé ara mi tí a bù fún yín ẹ máa ṣe èyí ní ìrántí mi. This is my body, which is broken for you. Do this to call me affectionately to remembrance." Èyí ni ẹran ara mi. This Ẹ máa ṣe yí ní. is my body, take and Yeah. do in remembrance of me. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló sì mú aago lẹ́yìn oúnjẹ. Similarly, when supper was ended, he took the cup also, ó wí pé saying, aago yìí ni májẹ̀mú tuntun nínú ẹ̀jẹ̀ mi. "This cup is the new covenant ratified and established in my blood. nígbàkúgbà tí ẹ̀yin bá mú ẹ máa ṣe èyí ní ìrántí mi. Do this as often as you drink it to call me affectionately to remembrance." Ẹ máa kà lọ. nítorí nígbàkúgbà tí ẹ̀yin bá ń jẹ àkàrà yìí Tẹ́ ẹ bá ti ń jẹ àkàrà For yìí. every time you eat this bread tí ẹ̀yin bá sì ń mu aago yìí and drink this cup, And you drink. ẹ̀yin ń kéde kó Olúwa tí yóò fi dé. you are representing and signifying and proclaiming You are the fact representing, you are signifying, and proclaiming and you are proclaiming. the Without fact saying any word. of the Lord's death. Then jẹ́wọ́ láì sọ̀rọ̀ jáde. Oya. nítorí náà ẹnikẹ́ni tí ó bá jẹ àkàrà tí ó sì mú aago Olúwa láì yẹ. So Ẹnikẹ́ni tó bá then- jẹ àkàrà yìí, Whoever àti takes àgbo yìí láì yẹ. So then, bread unworthily, whoever eats the Àti bread gbọ́wọ́ yẹn díẹ̀. yóò Or jẹ bí drink ara the àti cup. ẹ̀jẹ̀ Olúwa. we're going to emphasize that. and drinks the cup of the Lord in a way that is unworthy of him will be guilty of profaning and sinning against the body and blood of the Lord. Oya. ṣùgbọ́n kí ènìyàn kí ó wádìí ara rẹ̀ dájú. Ẹsẹ̀ táàtì ní kẹ́kẹ́. Let a man thoroughly examine himself, bẹ́ẹ̀ ni kí ó sì jẹ nínú àkàrà náà kí ó sì mú nínú aago náà. and only when he had done this, so should he eat of the bread and drink of the cup. nítorí ẹnikẹ́ni tí ó bá ń jẹ tí ó bá sì ń mu láì máa ro Olúwa yàtọ̀. For anyone who eats and drinks without discriminating and recognizing with the appreciation that it is Christ's body, eats and drinks a sentence, a verdict of judgment upon himself. oúnjẹ ó sì ń mu ẹ̀bi fún ara rẹ̀. nítorí ìdí èyí ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín ṣe di aláìlera àti ọlọ́kùnrùn Nínú ìjọ ní Kọ́ríńtì. ọ̀pọ̀lọpọ̀
tí That, ọ̀pọ̀lọpọ̀ sì ń in sùn. Corinthian church. that careless and unworthy participation is the reason many of you are weak and sickly, and quite enough of you are falling into the sleep of death. tó bá jẹ́ nípa jíjẹ So if it's about eating àti mímú and drinking, ló bá mú kọ́pọ̀lọpọ̀ máa sùn to make many sleep, tó mú wọn ṣàìsàn kí ló dé jà wá ń jẹ. making them fall sick, then why are we eating? torí nǹkan táwọn ìjọ kan ṣe nìyẹn o. Because that is exactly what some churches ìbẹ̀rù yẹn ni mo fẹ́ lékòó lọ́kàn wa. are doing, and I want to take away bọ́lá bá their ṣe ràn wá lọ́wọ́ àá ṣàlàyé. fear from our heart. How we will bíbélì ló máa ń túmọ̀ explain bíbélì. as much as possible using Bible bíbélì ló to máa ń túmọ̀ interpret. bíbélì. Bible. ẹ̀dẹ̀ rántí pé bíbélì tá a gbé dání yìí kì í ṣòyìnbó náà fi kọ́. You know that this ilé scripture Yorùbá náà fi kọ́. that we holding is not originally written sọ in ọ̀gọ̀rọ̀ English nǹkan la máa ń sọnù. nor in tá a bá Yoruba. mọ nǹkan tó ọ̀ríjìnà ẹ̀ sọ. We lost some meaning if we do not understand the original tó tí language. mo ti rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń sọ fún mi I have Ojú met mi téèyàn people, méjì. about two, lẹ́nu ìgbà tá a ti dé Òṣogbo yìí. since we were in tá a sọ pé ẹ̀yin Osogbo, kékeré yìí ẹ̀ ń jẹ ara Olúwa personally nàbà mi sọ kì í ṣe ní gbangba. o. warning that how Fẹ́ dare, Olúwa. how dare you Ah, few májèlé ni. folks tí eating Jésù bá gbé májèlé sínú ìjọ then kì í ṣe olùgbàlà wa mọ́. and the water, I mean and the wine, and the, Ẹ kí hallelujah. my own Kì í ṣe kí ni mo question pè é? or Kì í responses ṣe olùgbàlà mọ́. that if it is so pé nǹkan tí poisonous, Jésù gbé then kalẹ̀ nínú ìjọ ni pé kẹ́ ẹ bá ti jẹ́ tán o. it's no Kẹ́ ẹ longer lọ máa a ṣàìsàn. savior. káwọn kan máa That kú. is if- the only reason in the Bible. Christ established bá a something ti in ká the church and bẹ́ẹ̀ will tó be mọ àwọn èèyàn sì kí nínú ìjọ. causing people to fall sick or ó die. ní fún ìdí èyí fún singular reason yìí làwọn èèyàn fi ń da láìlera tán sì ń sùn láàrin ìjọ yẹn. That this is the reason nǹkan tó people, dẹ̀ ṣẹlẹ̀ ni pé ó ní wọn ò fi ìyàtọ̀ sí. that they only challenge the diakrino ẹ fi ìyàtọ̀ sí. it is òyìnbó yẹn gbé dáadáa ó ní kẹ́ ẹ máa ro Olúwa lọ́tọ̀ not ẹ mọ ẹ̀jẹ̀ tẹ́ ẹ mú sanctified lọ́tọ̀ in a way. the significance. tó bá ti yé yín nǹkan tá ara dúró fún Once you understand nǹkan tí the ẹ̀jẹ̀ dúró fún significance of the body ìṣe ló máa ti inú ẹ̀ jáde. and the blood, then life comes. ẹ kí hallelujah. so ẹ mú bẹ̀rù yẹn kúrò. so kódà Take àwa gan tá a jókòó The síbí fear nígbà tá a away. kọ́kọ́ tá a ti ń bọ̀ tá a ti ń ṣe Even èmi gan máa ń sìn gbà. those of us that are here when we're táwa ti lára Olúwa ń bá fẹ́ ja coming Olúwa up, wọ́n á ti lọ máa jọ mo ṣẹ̀ lánàá. jọ má bínú. once it's coming up, we will Wàá lọ go máa to jẹ́wọ́ our ẹ̀ṣẹ̀. brethren and try and make amends. kì í ṣe nǹkan tí bẹ́ẹ̀lì ní ká máa ru ó ní ká máa ṣèyí ní ìrántí kí ni Jésù wá ṣe èèyàn ọmọ Ọlọ́run. So what he's saying here is that èmi kó we wá pé should ẹ̀ṣẹ̀ do lọ́nà it ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ wọn àwájú yín mọ́ in báyìí. his remembrance. And the question is, what Jésù is ti it parí that ẹ̀ Jesus iṣẹ́ ẹ̀ṣẹ̀ has come lẹ́yìn ìgbà tó to parí do? tí ò bá parí ẹ̀ kò ní Because lọ́jọ́ it is to take away sin. gbogbo iṣẹ́ ẹ̀ṣẹ̀ pátá ẹ̀ṣẹ̀ àná ẹ̀ṣẹ̀ All ìní works of ẹ̀ṣẹ̀ sin, iwájú. the one of Mo the máa ń past, ṣàlàyé the ẹ̀ one fún for yín. today, Ẹ̀yin and the one to lẹ́ẹ̀pẹ̀ lẹ́ṣẹ̀ àná, come is taken care ẹ̀yin of. lẹ́ẹ̀pẹ̀ lẹ́ṣẹ̀ ìní ọjọ́ kan ṣoṣo níwájú Ọlọ́run. You that call it yes, I ẹ̀ṣẹ̀ mean tó the wà sin of níwájú the Ọlọ́run past Ọlọ́run now àlàyé and gbé the kúrò tán future kò sí nǹkan kan to níwájú Ọlọ́run. God is still the same. fún àwọn And dájú wa ti none sọ of this ẹ̀jẹ̀ wà lórí is pẹpẹ before God because Bíbélì dẹ̀ sọ fún wa bí tán the ti kún blood mẹ́sàn ẹ̀jẹ̀ is ó on máa ń the sọ̀rọ̀ throne. ẹ̀jẹ̀ Jésù ń sọ̀rọ̀. The blood of Jesus speaks. ẹ kí hallelujah. Shout hallelujah. lórí ibi ẹ̀jẹ̀ Abẹ́lì náà ti kọ́kọ́ wọ́n ní ẹ̀jẹ̀ Jésù ń sọ ohun tó We dára ju ẹ̀jẹ̀ understand that through the Even bẹ́ẹ̀ ti jókòó yìí náà, mention of ẹ̀jẹ̀ náà the ló ń blood of sọ̀rọ̀. Jesus relative to that of Abel. orí ń fún mi ẹ lọ sọ sí ọyá ẹja ẹ lọ mú ẹyẹ jẹ wá a sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú agbára. You know, blood still speaks scientifically ọmọ today. yìí People jọba báyìí will kò go jọba báyìí for ẹ lọ mẹjẹ wá they will a go sọ for nǹkan nípa tests if somebody is sick or they want Ẹ̀jẹ̀, to ẹ̀jẹ̀, you know, ẹrù jẹjẹ confirm the paternity of the Ah, child. They will go for Ọlọ́run the nìkan ló DNA mọ̀ test. túmọ̀ It's all about blood again. torí téèyàn kan bá kú báyìí ẹ̀yìn ọmọ Ọlọ́run téèyàn bá kú kalẹ̀ ibo lẹ́jẹ̀ máa gbà lọ. If a man dies, ẹ̀ka dédé rí on pé kò ṣẹ̀jẹ̀ lára ẹ̀ mọ́ ni instance, the blood kind of dried up, and you wonder where the blood has gone. ibo lẹ́jẹ̀ yẹn gbà lọ. Where exactly? Alárùn alàyè ni mo fi fún yẹn ẹ̀bùn ní God kẹ́ni máa fi said ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ yín He ẹnikẹ́ni gave ò us gbọ́dọ̀ the jẹ́ blood as a gift Lẹ́vítíkù orí 17 for ẹsẹ̀ an kọkànlá ní. atonement for sin. ẹ̀ka Lẹ́vítíkù orí 17 ẹsẹ̀ kọkànlá
nítorí pé nítorí pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀. kẹ̀rẹ́bẹ́ nǹkan tó gbé ara wa dúró ní ẹ̀jẹ̀. So what sustains our body ẹ̀mí tó dẹ̀ ń gbé èèyàn rọ is the ẹ̀yàn ọmọ Ọlọ́run blood ibo náà ló wà. and the Inú life ẹ̀jẹ̀. that sustain a man For the resides life is in the blood. For the life is in the blood. So life is in the blood. èmi sì ti fi fún yín mo wá láti máa fún fi yín ṣètò bá fi fún fún ẹ̀yàn ọkàn ọmọ yín Ọlọ́run ẹ̀bùn ní. lórí I pẹpẹ therefore nì. give And- it unto you, which means And I am giving it for you upon the altar to make atonement for your souls. ó lè máa in fact ẹ kí hallelujah. Leah. èdè ńlá náà tújù kalẹ̀ yẹn wọ́n ní àtòmẹ́ nínú májẹ̀mú tuntun ọ̀nà kan ṣoṣo ló tún fara hàn kò sí nínú word májẹ̀mú atonement. láíláí kò bu ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ àtòmẹ́ nǹkan tá a bù mọ́lẹ̀ appeared once in the Old Testament. orí ẹ̀jẹ̀ ewúrẹ́ làwọn lò ó ń bù ú mọ́lẹ̀ In the ni New for a year Testament is all about ṣùgbọ́n covering ẹ̀jẹ̀ up. Jésù Kristi nínú májẹ̀mú tuntun pátápátá ẹ̀ ní sin. ẹ̀ẹ̀kan ṣoṣo ló fara hàn nígbà májẹ̀mú tuntun And in the New Testament kì í only ṣe pẹ́lú once. àwọn ń bọ ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀ lẹ́nìí kí God ló ń is ṣe ẹ̀yàn ọmọ Ọlọ́run not ó parí covering pátápátá our, kúrò only wájú covering wa our sin, but kì í ṣe wájú wa nìkan parẹ́ kúrò God wájú Ọlọ́run. is or was erasing sin ó ní completely. ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé wọn èmi kì yóò rántí mọ́ Bible says that their sins and their iniquity are tí ò bá rántí mọ́ remembered ìyẹn ni no kò ti rántí níjọ́ kan and if he's not remembering anymore, he ọjọ́ tó lọ́rùn must àlàyé rántí gbogbo ẹ̀ṣẹ̀ have àgbáyé pátá once kò ní remembered. lórí igi The day you Jesus remember it Christ. was the day Christ kò sí ẹ̀ṣẹ̀ was tó on wà the lábẹ́ cross. ọ̀run bó kéré jù bẹ́ẹ̀ lọ There is tọ́lọ́run alayò kà sára Jésù no sin that was not on Jesus Christ that day. ó kà á sí lára tán ìyẹn ọmọ Ọlọ́run God counted it against Bíbélì nígbà tó dá or rẹ̀ tán counted them against Jésù him. ké àbí Jésù òké And you know, Jesus himself Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a mọ̀. cried out Torí ẹ̀ṣẹ̀ yẹn all tún our dá. teaching. You understand that? ẹ̀ṣẹ̀ yẹn ó tún Jésù Kristi dá You know, that sin like recreated Ọlọ́run Jesus alayé Christ. láti gbójú kúrò torí Ọlọ́run And ní fojú God yẹ̀ has to turn away his eyes and ìwé face sáàmì from tí fún ẹsẹ̀ Jesus. kejìlá dẹ̀ wá ṣàlàyé fún wa ẹsẹ̀ Then- kọkànlá ni ó ní Ọlọ́run ní oòrùn àti àṣà In the passage of the Oh, ní scripture, gbogbo ìmọ́lẹ̀ scripture tó wà lábẹ́ calls ọ̀run. God Oh, the ló gbé sun jáde. and the shield. Ọlọ́run gbójú And kò when lára you talk Jésù about sun, you're talking about the light of the entire universe. torí kò fẹ́ fojú rí ẹ̀ṣẹ̀ ìgbà yẹn ló So ti rántí God gbẹ̀yìn took away that light because He lẹ́yìn would ẹ̀yìn ọmọ Ọlọ́run not. ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedédé wọn Be ebéèrè orí old. ìkẹjọ ẹsẹ̀ ìkẹjọ ni mo ń kà yẹn ẹ̀ṣẹ̀ wọn àti So àìṣedédé wọn mi they yóò ṣe kí ni are sins mi kì and yóò rántí mọ́ mi ò kàn tí ẹ̀ ní rántí iniquity. mọ́ God declare He God will are there. remember no kó more. o dẹ́ṣẹ̀ lẹ́nìí Ọlọ́run alàyá ni mi ò rántí mọ́ Even if you commit sin today, God will Ó say ní ká lọ that sọ fún wa I do nígboro. not. pé iṣẹ́ Remember ìlàjà náà again. fi lé wa lọ́wọ́ ẹ lọ sọ fún mi pé Ọlọ́run alàyè ò ní ká ẹ̀ṣẹ̀ sí wọn lọ́rùn nígboro So àwọn aláìgbàgbọ́ gan fúnra the ẹ̀ ministry given unto us is that you should tell the world that God will not count sin against pé Ọlọ́run them. ò ní ká ẹ̀ tọ́lọ́run bá kẹ̀sẹ̀ sí wa lọ́rùn ẹ̀yàn ọmọ Ọlọ́run sáà máa rí gbàlà If God should count ọdún wo ni wọ́n bí sin, ẹ are we going to? We can never be born ẹni again. tó dàgbà jù láàrin No. wọn bí lówó 150 They, Ibi tá a wà láàárọ̀ if yìí. you consider her age, for instance, their oldest Ẹ will be hallelujah. probably 150 at most, the cap. nínú 150 yẹn ká ní 150 yẹn gbà wo lórí gbàlà If we look at that 150 years, when níjọ́ tó rí gbàlà yẹn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá pa ẹ̀ṣẹ̀ rẹ̀ was he born ẹ̀ṣẹ̀ yẹn again Ọlọ́run or àlàyé she ti born kúrò nínú again? Kristi God has taken ó away ní ọ̀dọ́ that àgùntàn Ọlọ́run sin tá a ti ṣe kí ni tá a ti from pa Christ, sáájú because the Bible declared the Lamb of God slaughtered since the beginning of the world. so kí ni àkàrà wa ṣe fún wa ibo la ti kọ́kọ́ rí ọ̀rọ̀ àkàrà yìí So, what is the Gbogbo gbọ́dọ̀ yí wa significance of this bread that we búrẹ́dì break? àti wáìnì yìí And the ibo la ti wine. kọ́kọ́ rí Genesis orí ìkẹrìnlá Let's look at the beginning in Genesis ẹ̀ka ẹsẹ̀ 17 to 20 14, verses 17 to 20. mo ń lo táìmù mi lọ. ọba sódómù sì jáde lọ pàdé rẹ̀ ní àbọ̀ ìṣẹ́gun kedolaimeri àti àwọn ọba tí ó pẹ̀lú rẹ̀. Eya After his Abraham's return from the defeat and slaying of Kedorlaomer and the kings who were with him, the king of Sodom, went out to meet him at the valley of Shaveh, that is the king's valley. ní àfonífojì sábẹ̀ tí í ṣe àfonífojì ọba mẹkísẹ́yẹ́dì ọba sálẹ̀mù sì mú oúnjẹ àti ọtí wáìnì jáde wá. Melchizedek, king of Salem, brought out bread and wine for their nourishment. òun a sì máa ń ṣe àlùfáà Ọlọ́run ọ̀gá ògo. He was the priest of God Most High. ó sì súre fún un ó sì wí pé. And he blessed him and said, ìbùkún ni fún Ábúráhámù tí Ọlọ́run ọ̀gá ògo. Blessed, favored with blessings, made blissful, joyful,
the Abraham by God Most High, ẹni tó ní ọ̀run òun ayé. possessor and maker of heaven and the earth. Olùkún sì lu Ọlọ́run ọ̀gá ògo tí ó fi àwọn ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́. And blessed, praised, and glorified be the God Most High, who has given your foes into your hand. Òun sì dá ìdámẹ́wàá ohun gbogbo fún un. And Abraham gave him a tenth of all he had taken. ẹ kí hallelujah. Hallelujah. Olúwa ràn wá lọ́wọ́. May the Lord help us. ìjà àkọ́kọ́ tó yìn fún gbogbo orílẹ̀-èdè ní. This is the first warfare involving nations lẹ́yìn ìgbà tí Nóà sọ̀kalẹ̀ nínú ọkọ̀ tán. after Noah's era. tá a kọ sí bíbélì ìjà míì lè ṣẹlẹ̀ o ṣùgbọ́n tá a kọ sínú bíbélì tó ní nǹkan ṣe we pẹ̀lú ètò may ìgbàlà. have other battle warfare, but the one recorded in the scripture that has something to do Abraham with lọ ja ogun yìí. salvation. So Abraham went to fight. Abraham kò kan Abraham. Abraham is not directly involved. ìjẹmọ ibi tí Abraham ń gbẹ̀yìn ẹmọ Ọlọ́run. You know, ibẹ̀ làwọn Abraham, dáàdi wa ti ń sọ̀rọ̀ látàárọ̀ tán ti ń sọ̀rọ̀. pé ibi where tí Abraham Dáfídì jókòó was sí ní Hebroni. living actually was in Hebron, where David ruled. ogun yìí dé bẹ́ẹ̀. Ẹ kí hallelujah. This war we're talking about, kí ni mo ní kì í dé bẹ́ẹ̀ yan ọmọ Ọlọ́run. war never gets there, igbó Mamre ni o ló padà dà òun náà náà Hebroni. and that's what they call Òun náà Marmar. ni It's Kiriata taken and as Kirit Hebron, Abba. and then they at Abba. ibẹ̀ yẹn ló wà. That was where he was, ìlú ààbò náà dẹ̀ ni. and is a city of refuge. Lọ́ọ̀tì arákùnrin ẹ̀ àbúrò ẹ̀ ló bí. Lot is a nephew. wọ́n jọ ń lọ nínú ìrìn àjò. They were together in the journey. òun ló kọjá lọ So he went tó lọ sí Sódómù tó lọ ń gbé ní Sódómù. down to Sodom to live there. kò yẹ kó lọ sí Sódómù yẹn. He's supposed not to go there. ogun àwọn ẹni tó ń jagun yìí orílẹ̀-èdè márùn-ún àti orílẹ̀-èdè mẹ́rin náà ń jà. It ojú orílẹ̀-èdè was mẹ́sàn-án. a warfare of 5 nations against 4, making àwọn 9 orílẹ̀-èdè nations mẹ́rin up yẹn wọ́n together. lágbára wọ́n ṣẹ́gun orílẹ̀-èdè márùn-ún. The 4 nations were so strong and overcame the nígbà tó 4 ṣẹ́gun nations. orílẹ̀-èdè márùn-ún yẹn So after àwọn orílẹ̀-èdè kan náà àwọn orílẹ̀-èdè márùn-ún yẹn ní the 5 Sódómù. nations, and one happens to be Sodom, one of the 5. Sódómù dẹ̀ ni Lọ́ọ̀tì ń gbé. And Lot resided in Sodom then. wọ́n kó Lọ́ọ̀tì àti gbogbo ará ilé So, àti gbogbo ẹrù ẹ̀. He was wọ́n kó lọ taken sí captive with ìlú all wọn that náà. belongs to him. wọ́n kó mógun lọ. So he was a captive with the lórúkọ family. Jésù ayé ò ní kó wa lógun. May you not be taken captive in ní kó wa máa Jesus' yé. name. wọ́n kó lọ. ṣùgbọ́n sẹ́mi náà tó gún bá ṣẹlẹ̀ náà ẹnìkan náà ló ń bọ̀ wá ròyìn. ẹnìkan wá bá Abraham ní. So somebody Hebroni. brought news to Abraham in ó wá sọ fún Abraham pé wọ́n máa ti kó gbogbo Hebron. ìlú lọ wọ́n dẹ̀ ti kó Lọ́ọ̀tì lọ. and the Lot was also taken captive Abraham along ni, with ha. other nations. So Abraham, kí ni mo wá fẹ́ ṣe. what would I do? ọmọ yẹn gan pàápàá nígbà tó padà yá ìjà kẹtẹ fìyẹn lẹ ìfà torúkọ ẹ náà nìyẹn lot of trouble ni it's a lot of trouble gbogbo wàhálà tí Abraham ní pátá orí bàbá ọkùnrin ló To ti ní. Abraham is always a problem to Abraham, one way or àgbà tó the other. lọ́rùn àlàyé tó yá nípa kúrò lọ́dọ̀ Abraham. Until God parted So, kí ni mo from kàn fẹ́ Abraham, fàyọ? it has always been Wọ́n kó a lọ. problem with Abraham. Abraham wá kó 380 èèyàn tí ò So, pé 400 Abraham kò pé gathered ogun mẹ́rin ọgọ́rùn-ún mẹ́rin kò pé ní 318. àwọn tó máa ń bá da ẹran tó ń bí nínú ilé ẹ̀ You know, all those that were born in his house as his servants, darandaran ni wọ́n. they were all elders. àwọn yẹn lábraham wá kó kán wá lọ sójú ogun And they yẹn. were taken, mobilized by Abraham. for ṣùgbọ́n the gẹ́gẹ́ war. bẹ́ẹ̀ ti mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tán ti fi kọ́ wa. But as you ogun tí understand, abraham lọ yẹn èèyàn ọmọ ọlọ́run. the very battle Abraham went, ìdí tó fi tí ìtàn yẹn fi jáde nínú bíbélì ni pé ó fara mọ́ ogun tí jésù kristu lọ́jà why mọ́ the àbájú story fún came in the wa ó scripture, sọ̀kalẹ̀ lọ. it was because it aligns with the battle of ó kó Jesus 318 Christ for bí the jésù ṣe church. kó gbogbo àsìkò lọ sọ̀run àpáàdì. So he took the 218 for the battle, just as abraham Jesus bẹ̀rẹ̀ sí máa lé wọn lọ. took us in his bíbélì belly ni to ó lé wọn hell. ó lé wọn So kọjá jerusalem Abraham pursued them beyond Jerusalem. ó lé wọn kọjá dani He pursued them beyond Dan ó wá lé wọn lọ sí damascus. and Lord chased Muhammad them ni- all the way to Damascus. They're still there till today. ní oba lẹ́gbẹ̀ẹ́ damascus. That is very near to mo máa ń Damascus. tẹnu mọ́ lórí máàpù àgbáyé lẹ́ni 153 miles ni níbi tí abraham lé And àwọn sójà the yẹn lọ. world map today is about 153 ẹ̀yin náà ẹ̀wọ́ miles. ẹ̀yìn ọmọ ọlọ́run kí èèyàn ká máa léèyàn lọ láti Just ìlọ ọba imagine kó you máa lé ogun lọ chasing somebody láti bí ìlọ from ọba. here to Ibadan. tọ́lọ́run ò bá dì í ní ìhámọ́ra fún ogun náà If God has not tọ́lọ́run ò bá kọ́ ọwọ́ rẹ̀ ní ogun jíjà equipped him for the àkùsọ̀. battle, definitely he would have died. nígbà in tí battle. abraham lọ ọlọ́run ló dì í ní àmùrè fún ogun náà God ó ṣe ẹsẹ̀ bí ẹsẹ̀ kí la definitely pé fortified him
Kò rẹ́. for the war and his leg was Ṣé ẹ mọ̀ pé made àmùrè tá à ń pè nínú Bíbélì tá à ń àmùrè inú ọkàn wa inú èrò wa làmùrè wá wà. by the deer. You know, Pétérù when we ló sọ talk bẹ́ẹ̀ fún about ká fi òtítọ́ di àmùrè ká fi dì mí ní àmùrè. Loins, Ọkàn wa dé. you know, Bẹ́ẹ̀ni tá a wá báyìí arọ ẹrù wa. guarding Tó máa rú yourself tiẹ̀. is within. Amen. Amen. Ìyẹn torí tí Abraham bá fi wà defeated pé If Abraham, should Abraham be defeated, àmọ́ tí ì ṣe then regular soldier. Báwo ni mo ṣe máa ṣẹ́gun ẹ̀? Kódà ojú ogun ẹ̀ náà máa pa sí ààrẹ láti inú kù wá. If Tó bá lè ti dá láti inú kù náà máa who dùn was ká. defeated within, Nǹkan tó ṣe then fún he Jésù wouldn't náà have been nìyẹn. able to conquer. That was exactly So ààrẹ ò díbàjẹ́. with Jesus. Tí mo lára ẹ̀ ò ṣe ẹ̀yìn ọmọ Ọlọ́run. His body Mo ò fọwọ́ kàn. never Nígbà tí Abraham decayed, padà never dé. faced corruption. So when Abraham returned, Ẹn tó léyàn lọ fún 153 miles tó tún lé. you Tó know, wá kó imagine ìkógun a ti man ṣẹ́gun wọn tán. that Ó chased wá ń a kó battle ìkógun 153 miles and Ó tún returned. padà ní another 153 So miles. which means 153 miles to and from, Ẹ kí hallelujah. making over 300 Ó ti wá kó miles. obìnrin mọ́. Ó kọ ọmọdé. So ó kọ àbòdì, he now ó kó brought gbogbo wọn. in the Ó padà return dé. journey Ogun ńlá women, ni. children. It's Ogun just ńlá ni. a great Náà wá warfare. ibi tó wá bá èrò ogun yẹn dé èèyàn ọmọ Ọlọ́run ní àfonífojì Sáfè. You know, the battle Ẹni àkọ́kọ́ tó máa lọ pàdé ẹ̀ lọ́ba Sódómù. was when he returned was Mo ò tí ì sọ at nǹkan that tó bá Sódómù sọ o. and the first person that Ó kàn máa pàdé ẹ̀ ni. met him Olùdó ò ní was pàdé yín lọ́nà. the king of Sodom. Though nothing was said about what he said. So Nǹkan tó máa ṣẹ́gun ẹ̀ ni. my prayer is may you not face battle in your way. Mo fẹ́ jẹ́ kí n yan ẹ jẹ́ kí n yan o. Kí ẹ rí búrẹ́dì àti wáìnì tá a fẹ́ mu You yìí. know, tá a the fẹ́ jẹ, bread tá a fẹ́ and mu. the wine we were to eat. Yìí Let sọ me ló ń just ṣe drop ìgbàlà o. this point. Amen. It is not Oní what ẹni ìgbàlà ló máa ń jẹ́ àti gbogbo rọ́. says. It's only Nínú the ṣọ́ọ̀ṣì yìí, ẹni tí ò bá ṣe ìgbòmí tó máa bá wa jàkàrà yìí. the saints of the Lord are Ẹni tí perfect. ò gba Jésù pẹ̀lú in fact kì í ṣe kó gba Jésù nìkan kí ò sínú fellowship táwọn dájú wa ti sọ látàná àtẹ̀lé. It's not only about Tá a you jọjọ́ giving your life to ká máa fọ Christ ẹsẹ̀ wa. alone. You must also be in fellowship. If you are not in that fellowship together with the hallelujah. you know your salvation experience, you Tí don't ò bá wa ti ṣe Olúwa. partake. If Tí you're ò bá wa not gbé nǹkan part ó of kàn ń wò wá the lásán mission wọ́n work sọ and lẹ́ẹ̀kan you're just looking wọ́n at lẹ́yìn tó bá us. di gẹ́gẹ́ tó bá ń wò wá wọ́n ló fẹ́ tàpá. In fact, the pastor mentioned At the least other time that if you ọ̀dẹ tó bá are lọ sóko tó bá gbìmọ̀ dá yín. holding ẹjọ́, arm, doing tó máa ń nothing, dá then lẹ́rù. you are definitely aiming at Rárá attacking ṣe ló us. ra máa lúgọ. You know Wọ́n lẹ́yìn tó bá ti lúgọ ọ̀nù sọ́ọ̀sì kí ló fẹ́ that ṣe o. whoever is Ó fẹ́ tàpá sí wa. keeping to himself or herself in the church is actually aiming Ìdí lọ́fà yẹn ti máa at lọ. us to attack us. Ìdí ló máa gbà lọ. You know, and we are saying that will be Mo back rántí ìgbà tá a wà to lóko the ẹ̀yìn ọmọ Ọlọ́run. sender. It will not attack. A lọ à ń dako ni àtàwọn ẹ̀gbọ́n ṣáà. You know, in those days we used to go Ó gbé bọ̀dá ni ó hunting. yànbọn pa. He shot, Insect tí mo máa lọ wájú. he aimed an animal, and instead of the bullet Ṣùgbọ́n going adúpẹ́ lọ́wọ́ forward, Ọlọ́run sẹ́mọ̀ it pé returned. òkò ìbọn ti máa jáde kó tó di pódún. You know, we thank So èsì lásán God. ló tún lù lójú. We thank God Ẹ̀jẹ̀ kó that the real bullet is Àjọ wa nù out, ṣọ́ọ̀ṣì náà but tẹ́lẹ̀ the náà. other thing Ẹ kí hallelujah. backfires against him, and Ẹ̀jẹ̀ it was kó. bloody. Ìbọn máa ń tì di yọ o. So ẹ̀ńtẹ́ni tó bá lò máa gbógun tẹ̀. And Ọ̀nà so létí o. if Ó lè gbà di yọ o. anyone intend to attack Kí you, mo ló lè you ṣe? should warn the Ó lè tì di person yọ o. Ó lè padà wá o. that person might have himself or Fẹ́nìkan fẹ́ herself. jù kò lù ẹ́. Sọ fún kó lè padà wá o. If one is aiming you with a Má wulẹ̀ bàjá. Sáà sọ fún missile, pé eléyìí tó ń warn halẹ̀ the yìí. person that the Ó stone lè may padà wá bá ẹ return to o. him. Just tell him that Nítorí it may tiwa bounce kò back, lè it may ràn yín. boomerang. Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. So bó ṣe pàdé ẹ̀ nìyẹn. So he Immediately met, bó ṣe pàdé ẹ̀. he met Mẹ́kísẹ́dẹ́kì wá jáde. Abraham and then Ẹ̀dẹ̀ tí wọ́n ti pa àti sọ̀rọ̀ Mẹ́kísẹ́dẹ́kì. Melchizedek Wọ́n lò ó ní àlùfáà Ọlọ́run ọ̀gá ògo. surfaced, and the Lord was said about him Àti bí yesterday ọmọ that Ọlọ́run, he àti is bí the high Jésù. priest of the Most Kì í ṣe pé àti High, Jésù bíi tiẹ̀ o, rárá o. and he was Àti made bí Jésù. like unto Jesus. Àlùfáà ni àlùfáà ọ̀gá ògo. He Ìgbà tó was the máa high wá, priest of the Most Ó mú High. búrẹ́dì àti wáìn. He brought bread and Wọ́n wá wine pàdé Abraham. to Ní meet àfonífojì Abraham sáá. at the valley of Shabi, Wọ́n jọ ṣíà ẹ̀. and they shared Communion. it. That's Ẹ communion. kí hallelujah. The next thing tó máa fi tẹ̀lé ni pé ó bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni? Ó ń sùn lélẹ̀ lórí. Thereafter, he was Ó blessing jọ́sìn, ó jẹ́ kó rí wípé Abraham. ẹnìkan ló wà lẹ́yìn ẹ̀. You know, it made Abraham to see Torí ìgbà that tí Abraham padà dé, he's got a ó ka backing àwọn from sójà yẹn an wá. invisible end. Ó tún ka 380 yẹn padà. And Abraham kankan tó sọnù counted lójú the ogun. whole 318 ní soldiers, bọ́dà and lórúkọ none of them was lost. Ó Maybe. dàbọ̀ torí gbogbo Not nǹkan tá a the sọ lost yìí in ikú Jesus' Jésù name. la wà ńgbà tó lọ. We are in the belly. We were in the belly of Jesus when he went into hell, Ìgbà tó dẹ̀ tún padà dé náà, and when he ikú ẹ̀ náà la wà. returned, we're still in his belly. Kó tó dípò wá bí wa lọ́jọ́ pẹ́. Before Pentecost. we were born Ẹ on kí the day hallelujah. of Pentecost. Olúwa ràn wá lọ́wọ́. May the Lord help us. So bó ṣe rí nìyẹn.
That ẹ is wá only wo the way it is. circumstances yẹn yọmọ lọ́run. And when you look at it, àfonífojì sáfì yìí closely. òun náà náà ń pè ní àfonífojì Kídrónì. this valley of òun náà náà ń Shafi pè is ní also called àfonífojì the valley Jósáfátì of ìgbà tó yá. Kidron, valley ó of dà jẹ́ kí Jehoshaphat. kúkú sọ fún yín òun làfonífojì Amagẹ́dónì. And it's even níbi tí a ti máa the jagun tó máa valley gbẹ̀yìn of ogun àkọ́kọ́ ni mo sọ yẹn Armageddon, ìyọmọ the lọ́run last the battle of battle. nations. The first recorded ibi tá a ti máa tún ti já is what gbẹ̀yìn we're talking about. ibẹ̀ And lábúrámù wà yìí. battle will end ṣé in àgbẹ̀ the Jésù ní same ilé tó ń valley. jẹ yìí The battle of olótùkù kan tó máa jẹ fún Armageddon. yín. You know, Jesus kàtà bá said ń jẹ yẹn ìyọmọ lọ́run kí ló máa máa ṣẹlẹ̀ nísàlẹ̀. that there is still a Ìjàmbá Lord's máa Supper ṣẹlẹ̀ is fún going wọn. to hold with us. And síbẹ̀ when that is ẹ kí happening, hallelujah. battle is going on dẹ̀ ní here. síbẹ̀ lórúkọ May Jésù. you not be there in Jesus' name. so ó ra gbé búrẹ́dì fún gbé wáìnì. So he gave Abraham bread and wine. ìtumọ̀ àfonífojì sáfì ní ibi òkùnkùn. Well, the meaning wá of níbi the òkùnkùn yẹn valley nígbà tó of kùnkùn yẹn máa wá fara Shavi jáde. is the place of the dead. làwa kà ní Genesis 15. So we read in Genesis Abraham wá chapter bẹ̀rẹ̀ sí máa 15 bẹ̀rù. that Abraham became afraid. amen. sáyẹ́ǹsì dẹ̀ ti fi yé wa lénìí pé nǹkan tó ń fa àìsàn jù ní gbogbo àgbáyé lénìí. And through medical science, you gbogbo àìsàn tí ò understand lóògùn yẹn ìbẹ̀rù ló wà that nù ẹ̀ o. the àti àníyàn. top on the list Stress, of what causes sickness worry, is stress, and worry, fear. fear. ìbẹ̀rù wọnú Abraham. So he came in lọ́lọ́run rẹ̀ into wá jáde sí ní chapter 15. Abraham má and bẹ̀rù then Abraham. kí ló Abraham ń bẹ̀rù lé lórí ẹ̀yàn ọmọ Ọlọ́run. the question is why is pé ogun tọ́lọ́run was àlàyé ti he ṣẹ́gun ó afraid tún máa ṣe kí ni. after the Ó máa battle gbérí. that he had won? Maybe the fear was so tẹ̀yìn náà bá that lọ́dọ̀ àwọn battle ìránṣẹ́ Ọlọ́run will tó wá ń gbàdúrà fún surface yín láwọn again. ìránṣẹ́ Ọlọ́run kan. pé Olúwa ogun tó ti sẹ́yìn ní orúkọ Jésù kó má gbérí mọ́. ìbẹ̀rù kékeré kan wà mẹ́. when you are offering ogun such yìí máa ṣe prayer kí ni? that the battle one should not torí resurface Abraham tó là again. jagun yẹn There is òun an rú pé àwọn ọba element of márùn yẹn fear ọba in mẹ́rin such yẹn prayers. wọ́n tún máa wá kógun ti The òun. fear is maybe those one will, they Aláàrùn will ni má regroup bẹ̀rù. against him. nígbà tí ìbẹ̀rù bá dé So, but God wine assured him bread not and to wine. be afraid. kó lè fún wa ní okun. So that's the essence of the bread and wine to give ẹ rántí pé mo strength. sọ pé ẹni ìgbàlà ló máa jẹ́ ẹ̀yàn ọmọ Ọlọ́run. You know, I told you that it belongs ẹ kí to hallelujah. those who Ká are lè ní saved, okun. children of salvation. ká Not lè just gba okun everybody. látẹni inú. So that we can be Ojú wa kó lè empowered ṣí, to ojú fight wa kó mọ́lẹ̀ back, kedere. and that our eyes might be open. aláàrùn ni má bẹ̀rù èmi ni àṣà rẹ. And God says, fear not, because I am your àṣà ni pé màá yí ẹ̀kọ́. shield. amen. kí ni màá ṣe? màá yí ẹ̀kọ́. ogun ò ní tẹ̀yìn wá báyìí. What that means is èrè God is ńlá rẹ going to ó tó ní envelope kó you. máa sọ̀rọ̀ èrè ńlá ìyàn ọmọ Ọlọ́run. And God talking about His great reward. èrè yẹn gan fúnra ẹ̀ gangan and your exceeding great salary ni. ó ti kọ́kọ́ san ìdá mẹ́wàá. You know, before God started talking Ẹ kí hallelujah. about that, orí ẹni tí ò bá ṣòwò kí ló máa ṣe á fẹ́ jèrè. He had paid 10th first. bíbélì ni ó ti kọ́kọ́ Just kó ìdá imagine, mẹ́wàá ẹ rí i pé No mẹkísídẹ́kì one ẹrù lóru lived lọlé. without, investing. So òun ò máa lọ sójú ogun oṣù bẹ́ẹ̀rù ló ṣe kíni ẹrù ló ṣùgbọ́n ìgbà tá Abrahamu lọ sójú ogun yẹn ẹni tó ju mẹkísídẹ́kì kí n kú sọ bẹ́ẹ̀ Jésù Olúwa wá tẹ̀lé lọ. when he went for that battle, ó kàn wá sí Abraham ní went for ojú that kó wá battle. rí i pé Jesus ẹni tó gbọ́dọ̀ jọ́sìn sí nìyí o inú ìjọsìn. accompanied him, and he was being so his òun attention lẹ́sẹ̀ rí was pé pointed to nínú èdè ìjọ Worshiping ilé ìta fẹ́ ṣe yìí that Eucharist la invisible máa ń pè being. é. So what we are doing today is what kí they ni mo náà máa ń call pè é Eucharist. Eucharist. ẹ̀yin tẹ́ bá ti lọ kálíìkì ẹ̀ mọ̀ nǹkan tí mo sọ Those yìí. who are kì worshiping, í once ṣèdè worshiping bàǹbà kó lọ bàǹbà ìtumọ̀ ẹ̀ ni pé Catholic thanksgiving for the grace of God. the Carry meaning the grace of God. is when you say Thanksgiving. carry is ká máa talking dúpẹ́ about fún oore ọ̀fẹ́ grace of God, Ọlọ́run. thanksgiving oore for ọ̀fẹ́ His Ọlọ́run grace. tó mú ìgbàlà wá ó ti farahàn fún gbogbo ènìyàn The ní. grace that brings salvation has appeared unto all men. ẹ kí hallelujah. so ibi tá a ti kọ́kọ́ rí ni. So that is, ẹ ti rántí pé Ọlọ́run mọ̀ pé ìbẹ̀rù ń bọ̀ wájú o. God knows. ṣùgbọ́n tí ló máa mọ́kàn ọmọ yìí le. He knows, and that Kí ló máa mú ọmọ there yìí is le? a battle ẹ jẹ́ kó nípa nù ahead. tójú ẹ̀ là. To strengthen ó gbé our búrẹ́dì àti wáìnì fún. he has to make a preparation, and that was in the bread and nígbà tí wine Jésù Kristi sọ given pé to ẹ jẹ ara Abraham. ọ ẹnikẹ́ni tí ò bá jẹ ara o When Jesus was tí ò bá dẹ̀ saying, mú ẹ̀jẹ̀ o. "Eat my body and my blood, drink àwọn my Júù ní blood," à the Jew wonder, àwọn bàbá wa gan jẹ mánà ní aginjù à. Again, they Yes, now Baba said yín. that your father ate, lóòótọ́ làwọn bàbá yín jẹ their mánà father láginjù. ate manna or something, and it Ṣùgbọ́n kí ló ní wọ́n ṣe? defied them. That Kí ló ní wọ́n ṣe, yes, ẹ̀yàn Ọlọ́run? your father ate manna, but they died. ó ní wọ́n kú. kí ni ìtumọ̀ kíkú? And what's the meaning of yìí death? ṣe kú ọ̀run àpáàdì ló ń sọ fún wọn o. He was pé not wọ́n kú naturally. talking kódà ìgbà tí about mo lọ jókòó ti going ṣe rí to ikú tó ló wọ́n kú hell, but bẹ̀yẹn he èèyàn was Ọlọ́run. talking about physical death. èdè gíríkì tí wọ́n fi gbé tó yẹ kó fi gbé òní thanatos pé yẹn kú. èdè Hébérù is smooth tẹ́ bá ti gbọ́. So ẹ̀rí the aya mutu. original- yóò mutu ní ti
Greek and Hebrew words ṣùgbọ́n wo wá pè ní mú were not Whoa, used when it there has, for Greek word were not used there. sanaton. They didn't call it the one for Greek or the one for the Hebrew. No. ẹ̀yin tẹ́ ẹ bá ṣe sáyẹ́ǹsì dé tàbí biology dé ẹ̀mí ẹ̀ mọ nǹkan tí mo ń sọ. You know, those of you that have been through science or biology will understand what we're ṣé talking ewo bá wà about. lójú ẹsẹ̀ yín báyìí ẹ̀yin ọmọ ọlọ́run. When ewo there yẹn is áwù àbí kò ní wú. you have a pause in your kí body ló ń ṣẹlẹ̀ lọ and ìjàkadì it's ṣẹlẹ̀ lọ. swelled and nígbà then tẹ́ bá wá là á tí ẹ rí gbogbo nǹkan tẹ́ ń kó jáde. if you cut it dead open, fish. all that will ẹnì come yẹn sì wà out láàyè oṣù tó ti ń kú lọ kí ni mo ló ń ṣe ẹ̀yin ọmọ ọlọ́run. is the Ó ń dead kú tissues. lọ. That person, though alive, is dying. That's òun what ni òyìnbó ń happened. pè ní necrosis. It's also called necrosis in science, medical science. dókítà mi dà akínwùmí ẹ kí hallelujah Hallelujah. ẹ kí hallelujah Hallelujah. àwọn dókítà náà wà bí dókítà ìwé làwọn ẹ kí hallelujah Hallelujah. àwọn náà mọ nǹkan tí mo sọ yìí necrosis You have necrosis ó ń kú lọ nígbà tẹ́nìyẹn ti wà láàyè dying while still alive. wọ́n kún orí náà rí ọlọ́run tó fún wọn ní mánà jẹ. The dying could not see God who gave them the ó ní manna. ṣùgbọ́n èmi ni oúnjẹ ìyè kẹ́nikẹ́ni bá jẹ́ á sì kí He ni. was now saying that I am the living bread, that if any partake such mo rò will pé ó yẹ live. yín ẹ̀yàn ọmọ ọlọ́run Hope you understand. tá a ti kọ́kọ́ rí ni. ìkejì tá a tún wá ṣe ìyẹn wà ní Lúùkù orí 24 ní kan torí táìmù wa mo ti ṣe mo ti lo The other is 30 in minutes. Luke 24, but 15 we're minutes. not going to read because ẹ kí hallelujah I'm ẹ kí hallelujah. conscious of time. àwọn méjì lọ́jọ́ àjíǹde tí Jésù jíǹde gbà The very day Jesus rose, àwọn méjì kan kúrò ní Jerusalem two wọ́n kàn people pàgọ́ left sí Jerusalem. Jerusalem wọ́n lọ sọ́nà Emausi. They went to the Emmaus road. Bíbélì ni wọ́n wá ń tojọ́ lọ lójú ọ̀nà wọn fajúro. They ẹ kí were hallelujah. chatting, but Wọ́n very, bẹ̀rẹ̀ sí máa very wọ́n sad, tojọ́ talking and was sad. ṣùgbọ́n Jésù wá darapọ̀ mọ́ wọn. So Jesus now ó ti joined bí àlejò them láàrin wọn. like a ó ní èèwọ̀ ní gbogbo nǹkan tẹ́ ń stranger, and they query, why, what is it that you bothering about and ṣé talking àlejò about? ni ẹni. And they now reply, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Jerusalem "Hey, lẹ́nu ọjọ́ mẹ́ta you yìí. stranger Jésù here, ní kí didn't ni? you know what happened in Jerusalem?" And he hallelujah. asked them, "What exactly? kí ló ṣẹlẹ̀ gan-an. What exactly?" Nípa Jésù ni. And they ó told làwọn him the gbàgbé. story is about Jesus, we believe, and we hope we do this wòlíì and ńlá that. ni ẹ̀kíní kan ni òun la gbà kó máa gbà wá lọ́wọ́ àwọn ará Róòmù. Jésù ní ẹyí gbì láti gbọ́ láti wọlé Now, mímọ́. Jesus now told them that they Ṣé were kò wá yẹ kí acting Kristi kó and jìyà? difficult, find Kó wọnú difficult to ògo ẹ̀ lọ. understand things. ó wá sí ó bẹ̀rẹ̀ sí máa síwèé mímọ́. Then he opened up the Bíbélì ní by the time scriptures. tó ń síwèé The mímọ́ Bible fún says wọn. by the kí time he lọ́kàn wọn was ṣe ẹ̀yàn ọmọ Ọlọ́run. opening the ọkàn wọn ń scriptures, gbiná. then they had wọ́n ló burned. ka Mósè àti He wòlíì. took them through Moses and the prophets. náà wá dé ìlú ibi tán lọ. And when mo they ti got ṣàlàyé ẹ̀bí rí. to mo that ní ìlú yẹn máa ń sùn. city, olómi Emmaus, ìwẹ̀ gbígbóná ni kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yàn ọmọ is Ọlọ́run. a warm bath oní gbogbo yín náà water. lẹ́wà á bí ẹ̀yàn ọmọ Ọlọ́run tẹ́ ẹ máa ń fi omi gbígbóná wẹ̀ ẹ You máa ń know, omi you gbígbóná ni ìwẹ̀ It's gbígbóná about ìwẹ̀ the omi hot gbígbóná. thing, Warm hot bath. water for bath. Warm so bath. òtútù ti mú wọn lọ́kàn kí ni mo ló mú ẹ̀yàn ọmọ Ọlọ́run. So they were mú wọn cold. lọ́kàn. kódà wọ́n ní àwọn kan láti inú aago wa So wọ́n they ló wá were dá wa níjì. cold in the earth, and they Wọ́n were tó wà telling níjì. the story wọ́n ní that kí wọ́n ní àwọn rí vision few Jésù. folks among us told us they saw something about ọkàn wọn Jesus ti Christ. tutù. They were already Jésù cold in bá their wọn jù. heart. wọ́n dé ẹ̀ máa ń sìn tòótọ́ So 7 miles ní they bẹ́ẹ̀ got ni méje. to Emmaus 7 miles, máa ṣe wọlé on Jésù the dàbẹ̀ ní kó foot. lọ sí iwájú sí. and Jesus pretended as if he would be going wọ́n ahead. wá wọ́n rọ̀ ọ́ gidigidi. They pleaded with him kí ni to, mo ní wọ́n ṣe ẹ̀yàn ọmọ Ọlọ́run. they pleaded Wọ́n ní lẹ́yìn passionately lọ wá jókòó that pẹ̀lú wa. he's getting Jésù wá that dáàrin. stay with us. kì í sàwọn And ló gbé he did. búrẹ́dì o Jésù wá mú búrẹ́dì Now, àti Jesus ó fẹ́ ẹ̀kọ́ wáìnì sí ó mú búrẹ́dì ó ṣe kí Took ni. bread, Ó no burú. wine this time around, but he broke the bread. tẹ́lẹ̀ wọ́n ní àlejò ni ṣùgbọ́n ó ti dùn nílé báyìí. ó burú. Before he was a Bíbélì ní bá stranger, ṣe but ń now jẹ àkàrà he's yẹn kí old. lójú wọn ṣe ẹ̀yàn ọmọ Ọlọ́run. The Bible says, Ìgbà yẹn ló as tẹ̀ wá rántí they pé, ate the bread, their ọkàn wọn eyes gbóná lójú ọ̀nà. opened. That why is it that as wọ́n so tún gba ogun burned? they receive life again. In other words, wọ́n dìde lójú they ẹsẹ̀ wọ́n received padà sí life Jerusalem and that returned same hour. to Jerusalem that same another 7 hour. miles. That's another 7 miles kí journey. ní kẹfẹsẹ̀ ní lọ́sọ̀ọ̀sù báyìí. Just imagine Kẹ́lẹ̀ asking tún you padà to sí- trek to ẹ̀mí Oshu rẹ̀ díẹ̀. and return. You'll find it a ẹ kí bit hallelujah stressful. amen. Amen. ó fún wọn ní iyì So he ó gave fún wọn them, lókun. life and strength. ẹ má sì mí gbọ́ pé kìí sóun ló máa ràn wá lọ́wọ́ dọ́run o ó máa ràn wá lọ́wọ́ dọ́run
ṣùgbọ́n gbogbo yà ń lọ sọ́run daily life wa ni ẹ̀yìn You ọmọ know, lọ́run. I'm not saying that Kí ni it mo will pè é? help us, but in some way, Bí ayé wa but lójoojúmọ́. you getting to heaven depending on your daily Christian living. Amen. Amen. tẹ́ ẹ bá ka Gàlátíà orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá. If you read Galatians 3:13, Gàlátíà orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá. Galatians 3:13. ó ní Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ẹ̀gún òfin. So the Christ has redeemed us from the Ẹni tí a fi curse ṣe of the law. Wa. gẹ́gẹ́ bí a ti kọ́ pé He that ìdí ẹni tí a bá gbé kọ́ made kí ìbùkún Ábúráhámù kó lè wá sórí kèfèrí nípasẹ̀ because Jésù. of because it is written, "Curse is ká lè he gba that ìlérí is ẹ̀mí on the Ẹ key ké hallelujah. that we may receive hallelujah. nípasẹ̀ ìgbàgbọ́. the promise through faith." ẹ̀rí ìgbà tó pè é bẹ́yẹn ẹ̀gún kí ló pè é ìyànmọ́ lọ́run. ẹ̀gún kí ló pè é. The Ẹ̀gún curse òfin. mentioned there is the curse of the law. Gbẹ́gbẹ́ òfin tó dé ẹ̀yìn ọmọ Ọlọ́run But ẹ̀gún before kan wà the lórí law- ilẹ̀ tó ń ṣiṣẹ́ nínú ènìyàn. There was a curse raining on man. ó ní ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ kejì. Romans chapter 8, verse 2. You find that there. Róòmù orí nítorí ìkẹjọ. nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí òfin di ẹ̀mí For the law. nínú Kristi Jésù. The law ti of sọ the mí di Spirit òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú. òfin tó ń jà láti inú Ádámù set wá us free ó from ní the òfin ẹ̀ṣẹ̀ àti one tí mo pè é. reigning Ikú. from Adam, that is the sọ law Ọlọ́run of alàyè sin design and death. arolúwa yìí búrẹ́dì àti wáìnì ó Design lè tako òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú tó ń lọ́nu wa ó ní mo the sọ Lord's pé kí n Supper, má the jèlé bread and the wine, Ọlọ́run design kó lè gbógun ti òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú tó ń jẹ. actually combat the law of sin and death. Ádámù ọmọ 930 years ó You ti know, kú. Abraham was 100 Amen. Abraham fún rẹ̀ òun náà ló 175 years. and Abraham Jacob ló 175. 137 years. Wọ́n ti ṣe kíni? Jacob 137 years and they all died. Òfin méjì yẹn ń jà kán tó máa kó ẹ̀yìn ọmọ Ọlọ́run Ìsákì ò ríran mọ́ wọn. And so the two laws were at war against them, and Kí ló dé tí ò ríran mọ́? Òfin ikú. and Isaac, for instance, before he died, could not see again. Eyes Bó o were ṣe dim jókòó yìí wá rí i pé òun gbàgbé nǹkan báyìí. Kí ló ń because ṣẹlẹ̀ of ẹ̀dọ̀ ẹ̀yìn the ọmọ law Ọlọ́run? of death. Òfin ikú. As we Necrosis seated, some of you are and law. forgetting certain things because of age. That's the law of death we're talking about that is at war. Òfin ẹ̀mí ti ìyè òní But Jésù that sọ fún mi. of the Ó spirit ní ẹran ara and tẹ́ ẹ gbé life, yìí. that's what Christ brings. 63. Ẹran tẹ́ ẹ gbé wọ̀nyí kò ní èrè kankan o. Ẹ̀mí ní sọ ní di ààyè. We Ọ̀rọ̀ mi we tí mo need sọ to fún yín understand that ẹ̀mí ni it ìyè is sí ní pẹ̀lú. the spirit that makes life. Nígbà And tó the pàdé word wọn that lọ́jọ́ is tó given jíǹde to you, Bíbélì they ló ṣe are kí ni? Ó mí those sí wọn. words are Ó ní spirit ẹgbà and ẹ̀mí mímọ́. And so when he Ẹgbà met ó the disciple at a particular time, he breathed on them, wọ́n di asking alágbára. them to Mo náà dá ẹ̀yìn receive ọmọ Ọlọ́run. the Holy Spirit. So That is Ọlọ́run to say alàyè they á máa bí become sí wa regularly. Ọlọ́run pèsè nínú empowered. church. Now kí ló wá fà á tó fi wá di pé àwọn yẹn ò mọ̀? Ẹ rí i pé mo sọ Question is, lánàá why is it that those people could not recognize ẹ̀mí lọ́lọ́run ẹ̀mí ò him? dẹ̀ ní ran ara lọ́wọ́ kò ní ràn wá lọ́wọ́. And one thing about God is that His Spirit Ọlọ́run alààyè ńlá and ti the wá Spirit ara fún cannot Jésù. help the flesh, so God Ara has tó máa wọnú to ẹ bá mi kà á look Psalm 40 for a flesh, ẹsẹ̀ a karùn-ún ẹsẹ̀ body. kẹfà Psalm 40 verses 5 and 6. Psalm 40 Psalm ẹsẹ̀ karùn-ún ẹsẹ̀ kẹfà. 40, 5 to 6. Olúwa Ọlọ́run mi ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́ ìyanu tí ìwọ ti ń ṣe. Many, O Lord my Psalm God. 40 Yes. ẹsẹ̀ kí ni mo pè é ẹkẹsẹ̀ kẹfà. Verse 6. Ẹbọ àti ọrẹ ìwọ kò fẹ́. Sacrifice and offering you did not desire. Ẹbọ àti ọrẹ ìwọ kò fẹ́. Etí mi ni ìwọ ti ṣí. Ṣé ẹ rí etí mi ni ìwọ ti sí ní ẹ̀yẹ ni etí mi ni ìwọ ti ṣe kí ni My ló ti lu. ears have you You have opened. given me the capacity Yes, to that hear is the and thing. obey. Ẹ fi pamọ́ bẹ́yìn. Ẹ jẹ́ ká wá wò ó gbà tẹ́ mi máa wá túmọ̀ verse yìí gan. And now let's look at Hébérù orí the ìkẹwàá interpretation given etí to mi ni ìwọ lu. by the Holy Spirit Ó yá. in Hebrew 10. Ká lè máa ra yàtọ̀ ni mo ń sọ. Talking about my Etí mi ni ear ìwọ lu. have you Ó yá. opened. You pierced Ẹsẹ̀ kẹfà ni open. ẹsẹ̀ kẹfà. Ẹbọ sísun àti ẹbọ fún ẹ̀ṣẹ̀ ní ìwọ kò ní inú dídùn sí. In burnt offerings Ẹsẹ̀ karùn-ún láti ẹsẹ̀ and karùn-ún. sin offerings you have taken no delight. Ẹsẹ̀ karùn-ún Nítorí ẹsẹ̀ náà kẹfà. nígbà tí ó wá sí ayé. Nígbà tó Hence, wá sáyé. when he Christ entered into the world, Ó wí pé he said, ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ. Ìwọ kò fẹ́ ẹbọ àti sacrifices ọrẹ. and offerings you have not desired, Ṣùgbọ́n ara ni ìwọ ti pèsè fún mi. but instead you have made ready a body for me to offer. Níbi tá a kà á nù Sáà, What we read in the book of Psalm, ó ní etí mi ni ìwọ lu. the Bible says, "It's my Nígbà tá a dé hair nínú have Hébérù you mọ́ ní pierced ara ni open." ìwọ pèsè tá a máa ṣe kí ni
tá a máa lù. Now, nǹkan tó pè létí yẹn when- ara ni. When we got here, A gbọ́dọ̀ he's lu talking ara about Jésù ẹ̀yin ọmọ a Ọlọ́run. body that a body must be pierced, and that ẹni pé mo was why sọ lánàá. the body of Jesus mo ní Christ Ọlọ́run has àlàyé to be pèsè ara fún Jésù. pierced. ara tó máa lè So- jẹ ìyà. A body has to be prepared for Jesus Christ. A ara tá a body máa lù. that is capable of suffering, that will be beaten. ara tó gbé wọ̀ nìyẹn. torí ẹ̀mí ni ṣùgbọ́n kò ní í jìyà gẹ́gẹ́ bí So ẹ̀mí. is kò jẹ́ kó a gbé ara wọ̀. spirit, so he will not suffer as a spirit. á So láti lù ní ara. it Bíbélì wá needs ní a ara tá a lù body yóò tí o tẹ́ ẹ bá that ti mú can búrẹ́dì be yìí dání. beaten. amen. Amen. ara kí la pè é ara Jésù. So tá when a we ti lù. hold the kì í bread, ṣe pé a lù nìkan. recognize tá a it tún ti lù. as the body of Christ that has been beaten and pierced. ẹ̀ẹ́dẹ̀rì bíbí tán ìgbà tán ti lú ẹ̀yìn ọmọ Ọlọ́run Jòhánù orí 19 ní ẹsẹ̀ 34. And when you get to John 19, you wọ́n ní wọ́n see tẹ ọ̀kọ̀ bọ́ ní ẹ̀gbẹ́. how it was ẹ̀jẹ̀ jáde pierced, the omi side was jáde. pierced and torí ẹ̀jẹ̀ lọ́lọ́run blood wá kiri. and water. ẹran ara ẹ̀ wọ́n bátà ẹ̀. They tó tẹ́ ẹ bá battered ti the flesh, ó ní ká fi ìyàtọ̀ sí blood ẹ and mọ́ water. yàtọ̀. And that's ẹran why ara wà fún the ìwòsàn wa. Bible is saying that you should recognize téèyàn it. kan ò bá ti tí ò bá And ti yí ẹ̀yìn the- ọmọ Ọlọ́run the- ájára Olúwa yìí kò ní lè ṣiṣẹ́ òun ló pè ní pé ó jẹ ìdájọ́ yẹn kò ní lè ṣiṣẹ́ láti dí òfin ẹ̀sìn If àti you do not ti ikú tó ń operate nínú ayé. Understand this, you will not be able to mo rò pé ó yẹ yín ẹ̀yìn ọmọ Ọlọ́run cover So, up kì for í the ṣe pé tẹ́ ẹ bá ti law wá of jẹ sin búrẹ́dì and yìí in operation in the body. májèlé lẹ́jẹ̀ So this bread is à not ń ṣèṣọ́jú lókè ọ̀la a poison. a lọ ṣe visitation We went to Kela Nígbà yẹn. for a visitation some times ago, a kan sọ̀rọ̀ débẹ̀ náà ni and báyìí ní ẹ ń jẹ́ nínú we ṣọ́ọ̀ṣì talk yẹn about the loss of ó ní life. ṣọ́ọ̀ṣì yẹn ó ní ẹ̀ lè tóbi The man wondered, are you eating that kind of thing? You Yeah, cannot Mama Gberu. progress, you cannot Ama expand. I Tobi, told them, ẹ̀yin ọmọ we Ọlọ́run. will ó ní grow, torí we will ìjọ tó bá expand. ti ń jẹ́ ó ní wọ́n máa máa joro The man Ẹ jẹ́ hallelujah. says, any church eating it will be ẹ̀jẹ̀ àtàwọn èèyàn ní nígboro nìyẹn fọ́nì ẹ̀jẹ̀ dropping in numbers. ẹ̀jẹ̀ kò yé yín pé ara Jésù la lù Pétérù Just sí orí ìkejì understand ẹsẹ̀ that 24 it's this the body of ó yẹ Christ sáré kà á that was beaten. Pétérù kìíní orí ìkejì ẹsẹ̀ First 24 Peter, ẹni tí òun ti kára rẹ̀ sí ara rẹ̀ ru ẹ̀ṣẹ̀ wa lórí igi. He personally bore our sins in his own body on the tree, pé kí àwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀. that Lórí he ẹ̀sìn might ara. die so he kí a sì bore fi àlàyé sí òdodo. and live to righteousness. nípa ìnà ẹni tí a mú yín lára dá. By his wounds you have been healed. ẹ máa píṣọ gbogbo ara Jésù la lù pátápátá o picture the tó torí bá Father ń fọ ẹ and try rántí to, pé adé adé figure ẹ̀gbọ́n it lórí. out in your kì í ṣe heart. pọ́n délé lórí nìkan That wọ́n tó all gba parts of bẹ́ẹ̀lì his ni body wọ́n were fi fèèfì beaten. gbà so that ẹ̀gbọ́n yẹn á lè ṣe kí ni á lè He wọlé has a dáadáa crown, a crown of thorns, and then beaten so that the thing can pierce his wọ́n ti fi head. èdè Yorùbá kan tẹ̀ gbé ó ní wọ́n kàn ní ẹ̀ṣẹ́ The Yoruba translation says he was boxed. gbogbo ara ẹ̀ pátápátá ẹsẹ̀ ẹ̀gẹ̀ wọ́n kàn án He so was that gbogbo nailed pàṣẹ ara in the wa leg, pátá and every part of his body was dealt with. Ọlọ́run àlàyé And ti so, fi therefore, ìrìn àlàáfíà wa sára ẹ̀ everything that comes ẹsẹ̀ that has to do with every tíyẹn member bá of ṣe your wa body àwa is tẹ̀síwájú there. pé ẹ̀jẹ̀ kílẹ̀ ẹ̀jẹ̀ And wá what wà fún ẹ̀jẹ̀ Jesus ọmọ Ọlọ́run went through, fún and what ìkúkúrú ẹ̀ṣẹ̀ exactly is the blood for? Of course, Fún it's for the ìkúkúrú kí ni mo ń sọ ẹ̀jẹ̀ ọmọ remission of sin. ó ní láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí The Bible says, without the shedding of blood, there is no tó bá ti ń remission jẹ́ of ó ní sin. nípa first Romans chapter 3 verse 24-25 Romans 3, tòró kù sẹ́jú kan 24, 25. ẹ kí hallelujah. We're running àwọn ẹni short of tí a ń time. dá láre lọ́fẹ̀ẹ́ Ẹ̀hẹ́n. nípa oore ọ̀fẹ́ rẹ̀. nípa orí All ọ̀fẹ́ are justified and made upright and in right standing with God freely and graciously by his ó grace. sọ wọ́n dolódodo nípa orí ọ̀fẹ́ rẹ̀ nípasẹ̀ nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù. Through the redemption which is provided in Christ Jesus. ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti gé ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. ìgbàgbọ́ Oh nínú ẹ̀jẹ̀ God. sọ wá dolódodo So so the faith in his blood, wàá máa sọ bíbélì ní ibi ìbá olódodo righteous. nítorí sin. pé a ti fi ẹ̀jẹ̀ a ti fi wẹ̀mí mú ti di òdodo Ọlọ́run We are the righteousness of God because we are blood washed, and therefore no evil will come near ẹ me. jẹ́ kí ìyẹn kalẹ̀ lọ́kàn ṣe rí Let ìyẹn bá that ti ṣe yín settle in your ká heart. máa jẹ́ lọ kínú wa máa And once you understand that, it ó máa máa will dínà happiness and joy. á dínà ẹ̀ṣẹ̀ It will block sin, ó will dẹ̀ ó máa block dínà àìsàn nínú ayé wa death, àti and even òkú tó ń sickness, jà and òfin ẹ̀ṣẹ̀ àti ti everything, law of sin àwọn and wo ló death máa working jẹ́ àwọn dáàdi wa against ti you. ṣàlàyé ẹ̀ lánàá ẹni tó bá gba Jésù Who are those that are supposed to participate? tó Those jòkó nínú ẹ̀kọ́ who believe in Jesus, accept Jesus, and táwọn ẹsẹ̀ rẹ̀ Jòhánù orí kẹtàlá nìyẹn coming to Pétérù ní wọn níwọ̀ ẹsẹ̀ ní Jésù oníwẹ̀dà teachings and Jésù ní tí ń bá ti wẹ̀sẹ̀ the leg technically is Ó lóun nípa or pẹ̀lú figuratively is being washed kì í ṣe in pé the kò world. nípa nínú mi ó ti dọmọ Ọlọ́run ṣùgbọ́n òun nípa pẹ̀lú mi nínú ìdàpọ̀
So he made a mention, Wọ́n kà fún and wa lánàá. Jesus made First John an 1:7. explanation of the ẹ̀jẹ̀ washing Jésù of ọmọ the rẹ̀ ń lamb. wẹ̀ wá mọ́ nínú And that is the àwọn àánú fellowship. blood of Jesus cleansing us. Once you Hallelujah. are in the fellowship. Jẹ́ nínú iṣẹ́ náà ti sọ fún wa The lẹ́ẹ̀kan. other thing is Jókòó à ń sin Ọlọ́run à ń lo ẹ̀sìn wa. participating in the mission, getting involved. Nǹkan tó Ọlọ́run àlàyé fún wa à ń fáwọn ẹlòmíì. Orí kò sí In other onípínlẹ̀ words, lẹ́gí náà fún you yín. are giving out to others what God has fún given you. ẹnikẹ́ni ní nǹkan tó ò ní. You can, if you're O not, dẹ̀ you ní nǹkan cannot láì fi pọ́n fún ẹ. give to anyone anything you A don't gbọ́dọ̀ have, and fún you wa ní. cannot have Ẹ unless tó you morí give. kọ́ akọrin fún wa. So therefore, Ẹ tó you mọ̀ need to yàyà come through lórí choir kejìlá ni mo kà administration fún. and other administrations. You are giving Ẹ tó something, mọ̀ ọ́ fún fún ni a máa ṣe pẹ̀lú ọ̀yàyà. and then you give Ó ń ṣàfù lọ́wọ́ ni. Ìyẹn ló máa gbé wa dọ́run. bountifully with So Olúwa cheerfulness. mo dé làárọ̀ yìí. Olúwa So, ṣàánú fún mi. the- Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. So Ó yẹ you já pray this gbàdúrà. morning, I've come, Lord, have mercy on me, cleanse me with your blood. ṣé láàárọ̀ di Olúwa ṣàánú fún mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní àgbàdua. In Jesus Amen. Christ's name we pray. A máa ṣe àwọn ìjẹ́wọ́ kankan We are going to make some bí a confession tó máa súre fún búrẹ́dì àtàkàrà. before we bless the bread and the wine. Kọ́ríńtì kìíní orí kọkànlá tí wọ́n kà fún wa yìí. 1 Corinthians 11 read, Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ tán dẹ̀ mú àwọn èdè jáde. and he started there and Àwọn come up èdè yẹn with náà la máa fi ṣèjẹ́wọ́. some key points of messages. Ibi And that's ìjẹ́wọ́ what yẹn ni wọ́n parí ẹ̀kọ́ we're sí o. going to do now, So nǹkan tó ń confess. sọ nínú ẹ̀kọ́ yẹn náà ni mo fẹ́ ká fi And that's ṣèjẹ́wọ́. exactly where he concluded the Ẹsẹ̀ message, and that's kẹẹ̀ẹ́dọ́gbọ̀n what we sí are ẹsẹ̀ about 26. doing now. We are going to make Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló sì mú aago lẹ́yìn 1 oúnjẹ. Corinthians 11, 25 to 26. Ó wí pé Similarly, when supper was ended, he took the cup also, saying, aago yìí ni májẹ̀mú tuntun nínú ẹ̀jẹ̀ mi. This cup is the new covenant, ratified and established in my blood. Nígbàkúgbà tí ẹ̀yin bá mú ẹ máa ṣe èyí ní ìrántí mi. Do this as often as you drink it, to call me affectionately to remembrance. To call me affectionately to Remembrance. Nítorí nígbàkúgbà tí ẹ̀yin bá ń jẹ àkàrà yìí. For every time you eat this bread Tí ẹ̀yin bá sì mú aago yìí. and drink this cup, Ẹ̀yin kéde kú Olúwa tí yóò fi dé. you are representing and signifying and proclaiming the fact of the Lord's death until he comes again. èdè òyìnbó yẹn ni mo fẹ́ mú. Without uttering any word, Màá máa sọ ìgbó Yorùbá ló máa sọ wà fagídí sọ. Yes, you are Representing representing. and dúró fún and mi, signifying Ntẹ̀ ń sọ báyìí ni tọ́ka pé sí mi. ntẹ̀ ń sọ báyìí ni wípé mo ṣe dúró yìí o. As I stand, Ara Jésù tí a lù rè. this is the body of Christ that was beaten. Ẹ̀jẹ̀ Jésù tí a tà á lẹ̀ tí a gbé lọ sọ́run. This is the blood that was shed for me and taken to heaven. À ń fi represent ẹ̀ o eléyìí dúró fún ara Jésù. That's what Eléyìí dúró fún ẹ̀jẹ̀ representation Jésù. means. This one stands for his Kì í body. ṣe ara ẹ̀ gangan gan This o. one Ó dúró stand fún. for, Kí mo ló ṣe? representing. Máa kà á. and signifying Mhm. and proclaiming the fact Ó ń tọ́ka sí, Pé ó dẹ̀ ń jẹ́wọ́. ní tòótọ́ Jésù kú. In other words, Lóòótọ́ la lù ú. you are saying of a truth, Lóòótọ́ la kan Jésù mọ́. Jesus died, Ẹ o. beaten and nailed Lóòótọ́ to ló the ta cross. ẹ̀jẹ̀. And he shed Lóòótọ́ ló gbẹ̀jẹ̀ lọ his sí. blood, and he took the blood to the throne So above. ìjẹ́wọ́ tí ó máa tẹnu ẹ̀ jáde Those ló are the sọ confession jáde. proclamation you have to make. A ti lù ú. He was beaten. Òpin dé báyìí torí ẹni tá a bá lù ara aró àbí bẹ́ẹ̀ kọ́. Definitely, Gbogbo ara pátápátá. anyone that is beaten will be in Òpin ìrora mi. pain. So all my pain is Bó bá gone ti in mú àkàrà me. yẹn lọ́wọ́, a When ti you lù hold ọ́. the bread, you said, you were beaten. Òpin ìrora mi. And therefore the law of Òpin my ìnira mi. pain, the law of Òpin affliction, òjòjò mi. law of sicknesses. Ẹ gbọ́ mi dáadáa o, ó ní tí a bá ti ń jẹ́, ó ló máa He dènà said, pé as we eat, nǹkan tó ń jẹ́ ká ń kú lọ. he is going to block Abẹ́ that ẹ̀gbẹ́ thing kan, that make us to ẹ̀ṣẹ̀ die.
ẹ̀jẹ̀ yẹn á dènà ẹ̀ṣẹ̀. The sin blocks sin. Òfin ikú wà nínú ara wa. You know, there's a law Ó of ń pa wá death lọ. in our body. Ara killing our Jésù á body. dènà mọ́. The blood of Jesus A again ti lù ọ́. intersects that. A ti lù ọ́. You were Pé beaten kó sọ ara kíkú mi di àlàyé. that you might revive my Gbogbo dying ìrora, body. All gbogbo pain, ìnira, all ibi tó ń kú affliction. lọ máa wà láàyè. Become Lórúkọ alive Jésù máa ṣe in the name ìjẹ́wọ́ of bẹ́ẹ̀ nǹkan tá a fẹ́ Jesus. Can jẹ́wọ́ you say that láàárọ̀ in the yìí. name of Jesus? Can you say that in the name of Jesus? Bẹ́ẹ̀ni, ìwọ etí ò ní kú torí àti lu ara Jésù. Here you will not die Bẹ́ẹ̀ni. because the body Ara of Jésù Jesus ti alùrè has been beaten. Fún ojú This mi. is that body. fún ojú mi, For my eyes, you Fún eye ẹnu hear mi. the word of fún God. etí mi, You stomach hear the Fún word of ẹsẹ̀ God. My mi. leg hear ilé the word ìgbẹ́ of mi. God. My ilé digestive ìtọ̀ mi. system, my Lóòótọ́ ni excretory a system. pa ọ́. You were killed. Lóòótọ́ la Of kàn true. ọ́ máa It gbélé is true. You killed. You nailed to the cross. Lóòótọ́ ni o sì kú. You were Eh, you were ìrora mi dead. You were tán. dead, and my pain is Ìyà mi gone. tán. My suffering Ìnira ends. mi tán. My affliction come to an Ìbàjẹ́ end. mi tán. My corruption Mi ò and ní rú decay come to ìbàjẹ́ an end. yìí. I will not go with any corruption. I will not bear Òpin it. dé bá wàhálà mi. End to my problems. In the name of Jesus. Òfin ìyè Jésù kó máa ṣiṣẹ́ nínú gbogbo àgọ́ ara The mi. law of life of Christ will Òfin begin ìyè to kó máa work ṣiṣẹ́ in nínú gbogbo my àgọ́ ara body. mi. Work in my body. Every fabric Ìyè. of my being. Ojú lórúkọ Life. Jésù gba ìyè. You eyes. Òfin ìyè life. Jésù In the name of kó máa Jesus. ṣiṣẹ́ nínú gbogbo àgọ́ ara mi Let the pátápátá. law of life of Christ reigns in my body. In the name of Jesus. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Nínú ẹ̀jẹ̀ Jesus' name. we òfin pray. ìyè In my blood, the kó law of sọ mí di life àlàyé kó máa ṣiṣẹ́ nínú ẹ̀mí that mi. brings to life work Kí n máa gba okun in ìwà láàyè. me. And I receive strength Kí ẹ̀mí mi àkọ́ mi máa gba okun of ìwà láàyè. life. Receive the strength of life. Every fabric of my Òfin ìyè being. kó máa The ṣiṣẹ́ nínú law of àgọ́ ara life mi. rule in my body. In the name of Jesus. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I Àwọn pray. àdìgbè ló ẹsẹ̀. You now rise on your feet. Ẹ̀jẹ̀ Jésù ń wẹ ẹ̀ṣẹ̀ mi nù. The blood of Jesus Ó wẹ̀ nù, cleanses ó sì my ń wẹ̀ ẹ́ nù sin ní and ìgbà receive gbogbo. cleansing. Nítorí náà olódodo ni mí nípa ìgbàgbọ́ nínú Jésù. righteous through Mo gba ẹ̀jẹ̀ Jésù the blood of tó Jesus. wẹ ẹ̀ṣẹ̀ mi nù. I believe Tó the sọ blood mí of di Jesus òdodo and Ọlọ́run. holding it, the blood of Jesus that Olódodo washes ni mí nípa ìgbàgbọ́. my sin and make me the righteousness of God Òdodo by Ọlọ́run ni faith. mí nípa I am ìgbàgbọ́. God's righteousness by Torí faith. ẹ̀jẹ̀ Jésù wẹ Because ẹ̀ṣẹ̀ of the mi nù. blood of Jesus cleanses me. Ẹ̀jẹ̀ Jésù wẹ The ẹ̀ṣẹ̀ blood mi of nù. Jesus cleanses me. Ní orúkọ Jésù ni mo In the name of gbàdúrà. Jesus. In Jesus' name I pray. Finally, ẹ̀mí agbára tó gbé Jésù dìde The yóò gbé power mi dìde. that raised Yóò mú mi dé ọ̀dọ̀ Ọlọ́run. will raise me and Jésù take me padà rí to go. ìdíbàjẹ́. Jesus never experienced Èmi náà corruption yóò again. gba ara ọ̀tún níbi I àjíǹde. will also take up a new body. Wọ́n gba ara Celestial. ọ̀tún níbi At àjíǹde. resurrection, I Èmi will, náà I yóò will rí ojú get a Ọlọ́run new lówùúrọ̀ body. àjíǹde. I will also see God Torí mo face darapọ̀ mọ́ Jésù tí in a the lù mọ́ morning of àgbélébùú tí a resurrection kàn mọ́ because I àgbélébùú. have identified Mo with darapọ̀ Jesus mọ́ ẹ̀jẹ̀ rẹ̀ tó mú ẹ̀ṣẹ̀ nailed to the kúrò. cross, and I identify Ẹ̀ṣẹ̀ mi with ti His kúrò blood. níwájú My Ọlọ́run. sins gone before So God. mo No more máa there. jíǹde láì di bàjẹ́. I will Mo sì rise máa rí Ọlọ́run ní ojúkojú. without corruption and will see God Mo máa rí face Ọlọ́run to lójúkojú. face. I will see God face to Mo face. máa jíǹde láì di I bàjẹ́. will rise Mo máa rí without Ọlọ́run ní corruption. I ojúkojú. will see God face Mo to máa face. gba ara ọ̀tún. I will get to Torí new olódodo body ni mí ní ìsinsìnyí because nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ I am àgùntàn. righteous Lamb. Ní orúkọ Jésù ni mo In gbàdúrà. Jesus' name I pray. Jókòó ṣàmẹ́yẹ kó You kan may lẹ̀ be dáadáa. seated. Báyìí la ṣe máa ṣe. And this is how we're going to do it. Àwọn ọmọ wẹ́wẹ́ wa Our children tí ò ìgbàrìbọmi yàtọ̀ sáwọn ọmọ ọwọ́ tí ìyá wọn gbé that lọ́wọ́. are yet to be baptized, apart from baby that are still